Ijoba ipinle Ogun labe akoso gomina Ibikunle Amosunmo riri pataki eto irina to poju owo fun ilosiwaju eto oro aje awujo idi niyi ti ijoba yi fi mu ipese ohun amuludun papa julo isatunse awon oju popona re lawon ilu nlanla ati awon igberiko lokunkudun lati gba to ti gori alefa nisa akoko re lodun 2011 ipese ohun amuludun ati isatunse ilu je okan gbogi lara awon eto pataki marun ijoba gomina Ibikunle Amosun eyi to la sile lati se atunse ati atunto ipinle Ogun awon aseyori ijoba yi lorisirisi lori igbese ona moto to bojumu ti wa mu lilo kabo oko si gbogbo origun mererin ipinle yi rorun si to si tunbu ewa kun opolopo awon ilu ni ipinle yi eyin e woro ti ohun amaye derun ona gugba ile lo so pe ah ona ti won ti se yo da o da o da won ti so ko ti n feju e ri pe lo n ba wa se ni ngba ta ma bere won ni na ki lo fe se ko le se ni mi wa dun pe lojo ti ni atawon to n bu wa ati gbagbo lo so pe ah ona won ti e ti wa gbagbe gbo yan bi lipo na nikan lo poju e ta wa n se ju oro eko atoro ilera ni atoro abo ohun lo se pataki ju ohun te ba mo wa la ta n se si owo ta na si eto ki agbegbe ni toni toni na inu ewo lararo awon moko lo nlo gbale yen ton kole ewo titi ta se to titi ta se lasonsin o ti de ogbara lo pe ogbara o tun gbele lo mo inu ewo awon eyan money o ti di to je pe awon pe so o le ri bayi ohun ni so bọlọrun se n ba wa se niyan o pelu awon aseyori ti a ko le foworo seyin ti ijoba yi ti se lori lila awon oju popo na won yi ati sisatunse opolopo to ti wa nipo aibojumu tele ri ijoba yi ti wa tun bere si ni nowo ise si awon igberiko wa lati ri daju pe o tun mu irufe isatunse won yi de awon igberiko gege bi gomina Ibikunle Amosun se wi bo tile je wi pe opolopo ise ni ijoba yi ti se lawon igberiko won yi ninu saa akoko ijoba re lati mu lilo kabo oko rorun ijoba re yo tun ri daju pe iṣẹ́ ìlọsíwájú onírànran tún dé àwọn ìgbèríko yìí ní sáà kejì rẹ̀ lórí àlééfà. Sọmọ fásitì yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìpínlẹ̀ Ogun tó wá ń sọ fún wọn wípé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àwọn lágbára olúwa lágbára olúwa títí ọdún kan sí méjì wọn á rí gbogbo ta tún ti máa gbéṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ yà á parí ẹ̀ a máa wá lọ sí gbogbo ìgbèríko iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbẹ̀ ni o. All our rural roads everywhere. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ dáadáa so olúwa bá wa ṣe. Onímọ̀ ẹ̀rọ Káyọ̀dé Adémọláké ni akọ̀wé àgbà iléeṣẹ́ tó mójútó iṣẹ́ òde nípínlẹ̀ Ogun ó sọ̀rọ̀ lórí akitiyan ìjọba yìí láti ṣàtúnṣe tó yẹ lórí àwọn ọ̀nà ìgbèríko ìpínlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbèríko àwọn ọ̀nà wọn ní gbèríko ní ọdún 2013 2014 títí wá dé 2015 láti grade àdẹ̀fi àwọn yẹpẹ̀ sí àwọn ibi tí ó di kòtò bẹ́ẹ̀ náà ni a tún ṣe àwọn afárá kéékèèké sí ọ̀pọ̀lọpọ̀ àwọn bí gbogbo ní local government tí òjò bá ti dá gbàrà tójò bá dá àtún bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbèríko yìí padà. Ìsíwájú sí ìjọba gómìnà Ibikunle Amosun lábẹ́ iléeṣẹ́ tó rí sí iṣẹ́ òde nípínlẹ̀ yìí tún ti gùn lé àwọn àtúnṣe ráńpẹ́ káàkiri ojú pópónà ìpínlẹ̀ yìí láti máa dí àwọn kòtò gìrìwògìrìwò tí wọ́n máa ń mú ìṣòro bá àwọn awakọ̀ pàápàá jùlọ lásìkò òjò. Àfojúsùn àwọn akitiyan wọ̀nyí ni láti rí dájú wípé lílọ bíbọ̀ ọkọ̀ túbọ̀ rọrùn sí i. Àwọn àṣeyọrí ìjọba gómìnà Ibikunle Amosun lẹ́ka ìṣàtúnṣe àwọn ojú pópónà ọkọ̀ ní gbogbo ẹkọ̀ ìdìbò ìjọba àpapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípìnlẹ̀ yìí ló fojú hàn gedegbe. Gbogbo àwọn ojú pópónà wọ̀nyí ni wọ́n wà ní ìbámu pẹ̀lú ohun tí ìjọba yìí ń pè ní Ogun Standard pẹ̀lú oríṣiríṣi àwọn èròjà ìgbàlódé bíi ojúṣàn àgbàrá tó fẹjú. Ọ̀nà aláfẹsẹ̀rìn iná mọ̀nàmọ́ná ojú pópónà tó fi dórí àwọn iná tí ó ń darí ọkọ̀ láwọn àyè tó yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ni ekun idibo ijoba Ogun Central ayipada ti ko lafiwe lo ti ba ilu Abeokuta owo isatunse ijoba ti ba opolopo awon oju popona ti won ti wa ni ipo elegetele ri pipari ise ni oju popona ita eko oke sokori totoro mu irorun la ba won awako afara oloke tutu ibara eyi ti won siso loju re ninu odun 2012 na lori ona yi tubo mu lilo kabo oko rorun si lagbegbe yi to tun wa bu ewa kun olu ilu ipinle yi lati igba yi ni isatunse opolopo awon ona nla miran ni ekun idibo Ogun Central ti bere ti ise si ti pari lori opolopo won awon awako ti bere si ni samulo afara oloke itoku ati isapon ise si ti debi to lapere lori afara oloke to wa ni yana moshuari ni ilu Abeokuta bakan na ni oro ri lori afara moto to wa ni isale igbeyin awon wonyi to je afikun si awon afara moto oloke marun ototo eyi ti joba nsise le lori ni ijoko Akute, Alagbole, Ojodu, Debega. Lai woti oda owo awo olokun eyi to nda orilede Nigeria lapapo ijoba gomina Ibikunle Amosun ko kaare lori akitiyan re lati ri daju wipe ise ko duro lori awon ise akose wonyi kaakiri ipinle Ogun. Won ti pari ise lori afara moto mejeji to wa ni isale igbe ni ilu Abeokuta ti won si ti da oda si apa kan ona na nigbati ise si nlo lowo lori awon abala yoku pelu eyi awon ara ilu ti bere si ni samulo re ise ti debi to lapere lori afara oloke iyana mortuary ti afara ohun si ti dun wo loju bayi bakan na lo mosori ni ekun idibo ijoba apapo Ogun East nibi ti won ti pari ise lori afara moto loke meta ototo nilu Ijebuode ati Sagamu awon awako ti nsamulo afara oloke mobalufun ti oba SK Adetona ati ti ilu Sagamu bayi ise sin lo lowo lori afara oloke ti ilu Ijebu Igbo lara awon ona ti won ti pari ise lori won lagbegbe yi lati ri oju popona oba Irinwole lo sikara lo si oju ona masose Sagamu silu Benin oju popona Ilesan lo si ago Iwoye oju popona Ejirin Oluwa Logun nilu Ijebuode ati bebe lo ise sin lo lowo lori awon kokan ni ekun idibo Ogun West Senatorial District oju popona Adofa Ibuso kilometer lati ilu Ilara lo si Ijohun si Igua lo oja odan to fide Ilase je oju popona to gun julo ti joba gomina Ibikunle Amosun sise le lori awon oju popona ilu Ayetoro ati ilu Ota na wa lara ise akose ti ijoba yi se eyi to ti mu ilosiwaju nla de ba ipinle yi siwaju si ijoba gomina Ibikunle Amosun labi ajo to ri si amojuto awon oju popona ipinle yi eyi oni Ogunma ti bere ise isatunse pepepe lawon oju popona laarin awon ilu ipinle yi igbese yi wa ni ibamu pelu ipe awon ara ilu si ijoba lori awon ona kan ti koto giriwo giriwo ti fi se ile bo tile je wipe erongba ijoba yi ni lati se ise atunse nla lawon ona wonyi amosa ijoba ti bere si ni se awon ise atunse kekeke lori won lati fi koko mu irorun ba awon to nsamulo awon ona na ki ise nla to bere lori won ni papa julo pelu asiko ojo yi nilu Abeokuta ti se olu ilu ipinle Ogun oju popona Iyanu Ake lo si oke lanturu oju popona Sam Ewang lo si orita Tikubo ati orita Biuri lo si Lafen wa wa lara awon ona ti ajo yi ti di awon kojo to wa nibe eleyii si ti tun wa mu lilo kabo oko rorun si ju tatẹyinwa lo igbese yi ti wa mu irorun laba awon to nsamulo awon ona wonyi oju popona to wa lati Ikuforiji Olubi Sikwari Road ati Ibaraji ROA na wa lara awon ona ti owo ise ajo Ogunma ti de lati mu irorun ba awon awako lona yi ati awon ara ilu miran to nlo awon ona na
lafikun ise isatunse lo lowo lori afara moto odo Ogun keji eyi to wa ni oju popona Adigbe lo si Obada Oko nilu Abeokuta iko elege ti afara na wa lo mu ki ijoba yi labe akoso gomina Ibikunle Amosun tete bere si ni se ise atunse nibe lati dena ewu ati ijamba to le ti pase re sele akowe agba ile ise to ri si ise ode ni ipinle yi to salaye siwaju si lori afara na ete awa nse lowo gangan lowo lowo bayi ni afara to koja lori odogun afara to koja lori odogun yen ogun pupo sugbon agbara ogbara odo yen nigba to joro koja nse lo fa ese kan to fe faya o de ti wa di pe awon eyan nberu won le wa lati odikini so di keji mo gomina gbo won de so pe ka lo bere ise nbe lese kese na la de ti bere lati le se atunse si ibi to lewu won de ti nse ise bon de ti nse ise on logan ise gan ti fe de laji ba se nsoro lowo lowo ni ekun idibo Ogun East ona to wa lati ibudoko oko Eko lo si oju popona Ondo nilu Ijebuode na ti ri atunse latowo ajo Ogroma gbogbo awon koto giriwo giriwo to wa loju popona yi tele ri ni won ti di bayi eyi to mu inu awon to nsamulo oju popona na dun bakan na ni omo sori ni oju popona ibuso kilometer 20 ni ibuduko ero oko epe lo si lese si ijebu imushi ijebu ife to fi de ijebu itele teleri ojojumo ni igbokigbodo oko ma nwaye loju popona yi latari ipo ti ona na wa awa se kan to gbere gedige abere lati ijebu odi epe garage oke owa lo si lese lo si mushi lo si jebu fe a se wa duro ni opopona maro se to lo si to jabe ni mosagamu ebe lati duro a tun wa gbe lati jebu fe yen a tun gbe o tun ditele a tun ja opopona maro se bini si sagamu ikan na nba ta de tun se yen tona a tun fo di keji ona a tun gbe ni se wa lati be yen a tun se gege bi ibuso bi mewa ni a tun se de local government headquarters logbere o to di pe a pari gbogbo agbegbe beyen bayi pelu irorun ni awon to nsamulo oju popona na se nlo ti won si nbo lai si idiwo kankan ni papa julo awon oko ajagbe ejo to nlo oju popona yi eyi ti wa di awon ijamba oko to ma nfojojumo sele lona yi ku oro na ko yato loju ona olisa lo si ereko de bonojo nilu Ijebuode siwaju si ona tutun osinubi lo si awokoyo na wa lara awon ona ti joba ye ti sise atunse le lori opolopo awon oju popona arin ilu labe ekun idibo Ogun West ni won wa ni abe eto pataki isatunse awon ilu eyun ni urban renewal scheme ijoba gomina Ibikunle Amosun awon oju popona ilu Ayetoro ati ota wa lara awon oju popona Ogun Standard eyi ti joba yi satunse nla le lori gbogbo awon ironja igbalode oju popona bi ona alafeserin ojusun agbara ati be lo lokun be Ayetoro ti di olulu nla opopona maro se oni ya mefa ondo wa nbe the same thing no ta ba ti mu ota township ta ba ti wo olulu ota opopona to wa nbe je meje atabo gbogbo e pata ati setan ati se gbogbo etan bam bam itoku ka se nbe kekere bayi ni
ise de sin lo lowo lowo nibe na tori atun se ma se afara afara meji to je pe won ni ma ko lura won ni sale rara ma ro se ni won ni ko lura won ni ka ko eni to nlo se ko a ma lo eni to n pada sabe ko ta ona to lo ma gba nimo ero ademolake tun soro si waju si lori ise akanse oju popona ibuso kilometer a dofa eyi ti joba gomina amosun gbe se labe ekun idibo ijoba ogun west Yoruba bo won ni ile lati kesorode ile ise to ri si eto ise ode ni ipinle ogun tun gun le ise isatunse awon oju popona to wa ninu ile ise ijoba ipinle ogun loke mosan ati atunse awon office awon ile ise ati ajo ijoba lorisirisi to wa nibe ti won fe atunse lara awon office ti ise isatunse na de lati ri ile ise to ri si eto inawo ti eto isuna to fi dori ajo olomi ipinle ogun ati wa nu eni isin lati bi 50 something year ti ilu dagba soke akoko ta wa akoko dagba soke ilu ni awa ta nbe be amo emi ateyin gan a le jeri si epe gbogbo nkan o ti yato o ti dotun koda elomi gan to ba de lati bi okere koni mo le babe mo to ba de won ba won toka si ni awon ni taxi ni won gba ton se mu won lo le won tori opopolopo awon opopona yi o ti yato elomi gan ko mo pe bridge maro se to nje ki ijamba oko ko diku won mo po ti wa laarin ilu so ton ba di opopolopo lo nsi na de won gbogbo awon ise atunse won yi lo ti wa mu aye pada rere ba ipinle ogun lapapo ijoba yi si tun so bi pe ohun sese nbe yebo lapo ni o yo si tubo ma sapa re lati ri daju wi pe ohun gun le awon ise idagbasoke ti yo ma mu aye rorun si fun awon eyan ipinle ogun